ikọ̀ yí wá padà kó tó dọ́dọ̀ ẹ̀san. Àwíwíwí wọn ò gbọ́ o, àsọsọsọ wọn ò gbà o, pé kó yí wá padà kó tó dọ́jọ́ ìdájọ́. Àwíwíwí wọn ò gbọ́ o, àsọsọsọ wọn ò gbà o, pé kó yí wá padà kó tó dọ́jọ́ ẹ̀san. Àwíwíwí wọn ò gbọ́ o, àsọsọsọ wọn ò gbà o, pé kó yí wá padà kó tó dọ́jọ́ ìdájọ́. Àwíwíwí wọn ò gbọ́ o, àsọsọsọ wọn ò gbà o, pé kó yí wá padà kó tó dọ́jọ́ ẹ̀san. Ẹ̀wẹ̀ tán nínú ilé, ẹ̀wẹ̀ tán nínú ìjọ, ẹ̀tàn rí ó láàrin ọmọ Ọlọ́run. Ẹ̀wẹ̀ tán nínú ilé, ẹ̀wẹ̀ tán nínú ìjọ, ẹ̀tàn rí ó láàrin ọmọ Ọlọ́run. Ẹ̀tàn ó ẹ̀tàn láàrin ọmọ Ọlọ́run. Ẹ̀tàn láàrin ọmọ Ọlọ́run. Ẹ̀wẹ̀ tán nínú ilé, ẹ̀wẹ̀ tán nínú ìjọ, ẹ̀tàn rí ó láàrin ọmọ Ọlọ́run. Ẹ̀wẹ̀ tán nínú ilé, ẹ̀wẹ̀ tán nínú ìjọ, ẹ̀tàn rí ó láàrin ọmọ Ọlọ́run. Ẹ̀tàn láàrin ọmọ Ọlọ́run. Ẹ̀wẹ̀ tán nínú ilé, ẹ̀wẹ̀ tán nínú ìjọ, ẹ̀tàn rí ó láàrin ọmọ Ọlọ́run. Ẹ̀wẹ̀ tán nínú ilé, ẹ̀wẹ̀ tán nínú ìjọ, ẹ̀tàn rí ó láàrin ọmọ Ọlọ́run. Ikọ̀ yí wá padà kó tó dọ́dọ̀ ẹ̀san. Àwíwíwí wọn ò gbọ́ o, àsọsọsọ wọn ò gbà o, pé kó yí wá padà kó tó dọ́jọ́ ìdájọ́. Àwíwíwí wọn ò gbọ́ o, àsọsọsọ wọn ò gbà o, pé kó yí wá padà kó tó. Ẹ̀wẹ̀ tán nínú ilé, ẹ̀wẹ̀ tán nínú ìlú, ẹ̀wẹ̀ tán àbẹ́tàn kọ́ láwùjọ àwọn tí ń solúwa. Mélòó ni ó kà nínú eyín adépèlé o, nínú ọrún tòde òjìlénírínwó èdìdínlógún oríwò láì yọ ọ̀kan taya nínú ilé ó ṣe. I love you torí tọrọ, my dear, you are my sweetheart. Ìwọ gbogbo lẹ̀mí mi, síbẹ̀ ó fi dúdú pé ó bímọ méjì sájò. Aya tí ń rẹ nílé òkúra, ọkọ tó ní ti láya lóde. Aya ń tọkọ, ó fi gbá kọkọ kọrù, ó gbóná àdìwálé nínú ọmọ mẹ́rin ọ̀kan ṣoṣo ọkọ tó wà níbẹ̀. Ilé tí ò tí ì gbọ́ rí, kí ló tún ṣe ní kàyéfì lábẹ́ ọ̀run? Ọ̀rẹ́ ò fẹ́ràn ara wọn dé kúrò. Iye kó ojọ́ sọ̀rọ̀ pọ̀. Ẹwọ ẹni àpè níyè kan pàtàkì. Ẹwọ bàbá ẹni tó dálẹ̀ lẹ́yìn ẹni. Ẹwà bá ti gbélé tí tọ́jú jẹ. Ẹwà alábòsí ènìyàn, ẹwọ onírọ́pò tó nílé Olúwa. Onígbàgbọ́ òdodo nílé lóko. À ń tanra wa, ẹlá ò tanra wa. À ń tanra wa bí ẹni tanná alẹ́. À ń tanra wa bí ẹni tọ̀tùpá ọjà. À ń tanra wa bí ẹni tọ̀tùpá ọjà. Táyé ń ta Kẹ́hìndé ń ta Táyé, à ń dúdú pé okun nílé Olúwa. Ayé gbẹmọrí odó yí kiri, ayé gbẹmọrí odó tí yí kiri, ó yí títí tí ó tún yọ wọlé Olúwa. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ẹni ṣe ló ń pọ́n, ayé torí kodò nígbà gidi, ẹni kò sí nǹkan kan, ayé burú ṣe láyé láyé ní. Ẹ̀tàn òsì nínú Jésù Kristi tí ló wá dé, tí ìṣe ayé ń tẹnu ọdún ilé Olúwa. Kí ló dé ẹ̀yin àyànfẹ́, ká ń torí Bíbélì, ká ń torí ìgbàgbọ́ kodò. Ẹ ti dàgbà lọ́rú onígbàgbọ́ òdodo, ẹ̀yin àyànfẹ́ tí ń darúgbó mọ́ ṣàpà. Àwọn abàmìwà ń bẹ lágbo kìrìsìtẹ́nì àsìkò yìí. Wọn ò sì fura páyé lọ sópin, wọn ò ronú àtúbọ̀tán, wọn torí Bíbélì kodò. Ìgbàgbọ́ kù ṣe, a ò sì fura rárá nínú Olúwa. Orí àwọn lásán la fi polúwa.
mọ̀ sólùgbàlà, àwọn ẹni àìmọ́ tí ṣiṣẹ́ ìmọ́lẹ̀ báráyé, áńgẹ́lì òkùnkùn ṣe bí áńgẹ́lì olúwa, àwọn àjòjì náà wọnú ìjọ àòkúra ẹ̀yàn olùgbàlà. Ẹ wò jàjàkú apáta láàrin àwọn àyànfẹ́, ẹ wò àwọn ìránṣẹ́ bí wọ́n ti ń lọ́tà ìmọ́ra wọn lọ́rùn nínú ìjọ. Ẹ̀mí ìdáríjì ò sí fún wọn, bádìyẹ dàbí lóògùn màá sì fọ́ lẹ́yìn. Bádìyẹ dàbí lóògùn màá sì fọ́ lẹ́yìn, mi ò kọ̀ kẹ́yìn rẹ̀ má ṣòkòdà. Tẹ̀m̀bẹ̀lẹ̀kú ọ̀tẹ̀, òun rèé sí bẹ nínú ìjọ, abanijẹ́ alákòsí àkùrọ̀mọni lẹ́yìn takoni lójú ẹni. Asọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ banijẹ́ alágàbàgebè ẹ̀dá, àwọn èkó láàrin àlìkámà, àwọn kóra kwati àti kátánì, àwọn sábàlájà àti tòbíà, àwọn igi wọ́rọ́kọ́ tí kaná rú, àwọn igi wọ̀rọ̀kọ́ tí dọ́bẹ̀ rú. Àwọn banijẹ́ aṣekúpani, àwọn ṣekúṣẹyẹ ẹ̀dá, àwọn agbọ́tẹ̀kù wípẹ́yẹ, àwọn agbọ́tàṣálọ́rùn fáwọ́dì, wọ́n pọ̀ wọ́n jẹ gbàgbèjì lọ tí wọ́n pera wọn lọ́mọ Jésù Kristi. Àwọn òjẹ́ nílé orò jẹ́ nílé egúngún, wọ́n pe Jésù ní ọ̀sán, wọ́n á rí gbódùgbódù olú, àwọn ẹ̀dá olóyè méjì